Olúbírà mo rí bá bàbá mi. Olúbírà mo rí bá bàbá mi. Adáṣe ní humọ ìbà ọbọ́dọ̀ humọ èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ orí bàbá mi tó bí mi lọ́mọ. Eégún ara ọ̀run kínkín. Wá ṣe ìyẹ̀ òdòfó mọ́mọ̀dé o, àwọ̀ Ìbàdàn, arúgbó àwọ̀ ẹ̀bọ̀ pàtẹ́. Mo lè lọ Nàìjíríà lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lọ́dún. Nàìjíríà ti jẹ́ ìlú mi. Tó bá yún mi, mo gbọ́dọ̀ lọ kí àwọn èèyàn mi ní Ìbàdàn. Kí n tún lọ forí kanlẹ̀ fún àwọn òrìṣà mi tó wà níbẹ̀. Torí ibẹ̀ ní ìpínlẹ̀ mi ti wá. Ìgbà tí ó dé tí àwọn òyìnbó dé, wọ́n change ẹ̀sìn fún wa. Wọ́n gbé Kìrìsìtẹ́nì wá, wọ́n tún gbé Mùsùlùmí wá. Wọ́n máa yí gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ gidi ni mo fẹ́ sọ nísìn. Ṣùgbọ́n tá bá wo dáadáa, òrìṣà gangan òun ló gbé wá jù. Ìgbà míì àwọn èèyàn tí ó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n máa sọ pé ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n sìn Olódùmarè, ṣùgbọ́n irọ́ ni. Ifá sọ nínú odù Ògúndábèdé, Ifá ní bí wọ́n bá dá Ògúndábòrógbè sílẹ̀, ọmọ awo afẹ́ jẹ, ọmọ awo afẹ́ mu, ọmọ awo afìdín orédì balẹ̀, adífá fún Olódùmarè, asínríbitì kárí ayé, kò sí ntọ́lọ́run kó léṣe, tó bá sòjò wá sọ̀dá, amúkan òtútù àṣekànmú bí ọyẹ́, kò sí ntọ́lọ́run kó léṣe, iṣẹ́ Ọlọ́run mọ̀gá ọmọ ju tèèyàn lọ. Ṣé ogun mi ò ogun mi re àpàpà níyà pé ogun mi re kẹdáwọ̀ Ifá rẹ̀ yọ̀bọ̀ sí báyìí. Ifá rẹ̀ yọ̀bọ̀ sí sówó, yọ̀bọ̀ sí sọmọ, yọ̀bọ̀ sí sàìkú. Báàlẹ̀ ọ̀rọ̀ kẹdáwọ̀ yọ̀dẹ nílá, yọ̀dẹ ní yọ̀dẹ nẹ́jẹ́, yọ̀dẹ ní àpèsìn.